E pele baba. Ora yin ni. Ah, kore mi. E mo nse mi ni. Se e gbagbe oro ta so njo si. Se nipa ti oye. Be ni. Ase bi mo wi fun yin. Ani eni to ba fe jaye ko ma je onijogbo. Onijogbo ni sin ilu, ilu yi sin onijogbo. Onijogbo kan o si le lowo bi oba to de oni. En lo de, won fi se won ni. Ah. Be jo loye ju be lo. Awon asiri kan be teyin o le ri ola ise ti wa ati ojo ori wa iwo na ori ati sisun magba ta wa na sun ma won agba na ni la wa fi mo omi ta fi dajo gbonu ani lati pada ore mi le n to fe joye yi mo si fe kuro tun ra se ah e so fun commerce bere o commerce se bura kankan o kin lo de ko le yi o ama e so fun ko le ye won ko ye won ko ye won yo ye won lola o ba ti re baba se bi yo si lo feyin ti yo lo ku si le baba e sun ise ti baba lowo osun ko le la feyin ti olohun sa fi ku re pa gbogbo wa ah e forijin mi o baba opalaba e dakun e oro kan lo ka mi la mo wa se bi e ti sun ni mo sun bi ma ti sun kale lo ri bayi ibe le mi ti fe ti ko opolopo asiri e je o dede ba lo le oro leye ngbo oro leye ngbo e forijin mi o ah melo melo ko ti di mali se o si nkan kan o o wa o baba nipa oro te so njo si pe bi o baba fe jaye ko gbodo bura ko si ma si gbere iye e so fun mi ewu ti nbe ninu aisi gbere iwo na obi mi iwon abere teyan ba bere lowo emi le mi dahun oda ewu wo lo wa nbe tori pe lape te o si gbere o ah ko si gbere e ni ogun ni donido leyin na jayan ati je leyi o ah oda ewu meji ni o esu wi pe elomi yo ba oba pin adire de ni si oba ti oba si gbere bi ba oba pin adede lona wo bawo ewu keji ni wi pe bi oba kan oba fi si gbere to si de adede sori ti ayan agalu ba fi lu saworo de leti re ori ni ofo oba na pa ah aduro eleyi le fi pamo baba oro leye ngbo o oro leye ngbo o eye o dete ba loru le o oro leye ngbo won ma le o awon ijoye yi ma le o ajanti ele won ma le o ajanti ele won so fara ilu ajanti pe ti won la won o se ajanti ele won gbagbara tan ajanti won duwo ori won duwo alata ajanti won to gbeyin gbariba ajanti ele ya njara ilu ajanti ele yo ma leyin yo ma leyin oro yi yo ma leyin ajanti ele yo ma leyin yo ma leyin oro yi yo ma leyin ajanti ele be ni oluwa mi Oluwa mi mo bere fun obi anu yin lati gba oniduro fun elejo mi Ogbeni Labisi kin lori si o ten long mo so ejo isiwaju di ojo keta osu to nbo mo si gba iduro fun Ogbeni Somola lori 1,100 naira ati oniduro meji lori iye kankan na ejo kin oruko yin oko mi ni alagba o o adigun ogbere ti oya oko mo pe ibadan ejo egbo ewo ni ti o don wi yi o pe lapeja fun akagbon abi ogbeni adigun arajo ni kini arija gbogbo awon oruko yin te ge kurun oluwa logbon ajimati oye wole adigun o o adigun ojo ojo pe e ma n ba won ni radio soro lekan kan tele tele e n ba won da soro abi
ben ilu ami eyan na lo ma la abajo gbogbo eyan arajo na le ma lo age kuro oko yin aje o ese emo ah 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 e fo se tan e o dakun ma se bo ti to o ma je fiti e ba se takin kun le ene keke o ni wa yin am ko wa wo ta won gbogbo awon baba won si wo to ba oke ko fori jin won dakun ayoka fori jin won e ti se tan o se tan o se Akikunle la ni kawa wo lodo yin hai ati dele odo re aba awa ni boya hai lo fara pamọ si ah ko si ni sugbon yo wa hin loni e ku joko de ko ba yin ni hin e joko eh o da ba tori oro kan lo se pataki ta fe ri fun mo ti doko dele danimo mo ti koja aye mi mo se egbon mi kin lo se aje tutu to loyun emi ni mo fun o ah kin lo wa debe awa se bi awon eru ni won fura awon loyun ni awon ko o emi ni o egba mi e mo je won pa won o to afiko lo won ko wa logbon o ta ba rin bi ona yi o won ni eyan rese oni okan nbo lo fi takoba si ama won wa dide won tu awon agbagba lo eh a lo ba a ba soro boya ori efositan awale bi o tori esu jepo ko tori epo jesu ben bi a ba be olon le pe ko gbo nti ma ndo emi ni pe gbogbo nti ba ba dodo re abukuni mo nkan bo be egbon mi buru o buru ma a gbiyanju baba di lola won so fun gbogbo awon agbagba a lo be ko buru e se baba Ebande egba mi o ti Olorun ba le jo mi bi eleyi bo la ro ba se je baba tan gangan towo dowo run ti o baba ti obi de so fun e ta won obi obi so nko yo si ri apere itan ti won ti pa igbawo la le pa owe yi asiko wo lowe yi wulo pe abomo omo tan yo ma ro ba wa ro ba n baba tan o e igba ti omo kan ba se gana ti o fara bale se fi wa pa n te bo ba ti bo ba mo tan o sa ba ro ba ro ba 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 tan lati ri wi pe won kilo fo mode ko mo se gan gan nigba ti ba wa de nkan ti fe tan di oro wo ti fe tan ijinle re wo e pa bo ba ti e ba tan bo ba ro ba aro ba si ba ba tan omo yoruba omo odudua teni teni ti wa ti wa takisa ni takito owe lesin oro oro lesin owe.